Prince Adeniyi ló lóní o. Angeli ọ̀rọ̀ tó yàtọ̀ akin ọmọ. Ìwọ lọ́lọ́dún ogún oríire. Mo kíyọ happy birthday ẹni rere o. Àwo tá a fi lọ́lọ́run lọ́wọ́ ò lè fọ́. Ìgbà tá a fi ṣolódùmarè láńgẹ́lì ọ̀rọ̀ yìí ó tí ó gbọ́dọ̀ yá o. Ọlọ́run ò tọwọ́ rẹ̀, ìwọ la gbójúlé a ò lẹ́nìkan o. Ìwọ tó ti ń bá rìnrìn àjò dákun má fi sílẹ̀ Ọlọ́run ọba. Prince Adeniyi wo bí ìwọ tí ń bá bọ̀ wo bí ó bá dé. Fún mi tó lódùmarè tó mú wọn rè orin ọpẹ́ ló tọ́ sí ọ. Ọlọ́jọ́ ìbí ó yá jẹ́ ń kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ mà nílé rẹ̀ o. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Àgbàrá òjò tí ń bá níjà kùdé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá rẹ̀ ò ní lè gbìn. Ibi wọn ti ń pé kó lówó gbowó, kí wọ́n fásọtọwọ́ rẹ̀ nù. Kó lè dìjà kó lè dá pọ́n, kọ́ba aládé lè rìn jẹ. Ọ̀yọ́ ló ní kárin káyan fanda, Ọ̀yọ́ máa ló ní kárin kò yẹ ni. Ìbá ti ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan o. Ibi dúndùn lálàáfíà Ọ̀yọ́ ń jó. Ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta tí gbogbo wọn sì dọ̀ba. Àsìgbà ọba ládìgbòlú ọba Adéyẹmí ọba ní í ṣe. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Àìnílé bàbá ká mà ní tìyá. Jẹ́ńtù kí ọ̀rẹ́ lé máa tó bí ọlọ́mọ. Ọmọ wọn láyétòrò máa jọ. Ọmọ ayétòrò máa jọ. Ọmọ ẹgbà ọmọ àṣẹ́nà dalẹ̀. Ọmọ ṣẹtọrọ. Ọmọ ṣẹtọrọ kó tó jẹun. Ìwọ lọmọ owó yẹlé oṣù yẹta oṣù yọmọ ènìyàn. Òtòṣì ló ṣubú lọ́jà níwọ̀n fẹ́ rìn sí. Olówó ilé bàbá yín ṣubú ariwo ata. Ọmọ ẹni ìṣẹ́ bá wò kó wá wí. Ìṣẹ́ òwú mi ń bọ̀rọ̀ lówó mi. Adìrẹ òtòṣì ní jẹ láàrin ìgbẹ́. Tolówó ilé bàbá yín ní jẹ ní gbangba oko. Èdìgbò ọmọ bá tẹ̀bí tàrí. Ọmọ ọ̀rọ̀ yálù ní. Ọmọ ọ̀rọ̀ yálù yàn. Ọmọ àwíkòǹkò kọ́lọ́rọ̀ kó gbọ́. Kọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ yóò ṣe. Ọmọ ògògbó ìkúlódò tó ti ìgbórí wá. Ará ìkórí olódò omi kú ni wọ́n ń pọ́n mu. Ọmọ arúgbó rẹ̀ kọ́. Ọmọ arúgbó rọjà máa tà. Òkúta àgbẹ̀dọ̀jà tí ó ta làwọn bàbá yín dáṣọ fún tí wọ́n ń pè lẹ́gùn. Ọmọ mi pọ̀jọ kà lọ ló bá ní kókó. Ẹ má má jomi ó pọ̀jọ kà mí lọ nílé máa tó bí ọlọ́mọ. Prince Adeniyi Angeli ọ̀rọ̀ ìwọ ti sọdún èyí ò wá sómi ràn. Ayé ò ní pa kádàrá ẹ̀dá, ìwọ ò ní dológo àná o. Bí wọ́n bá ṣe lù ú ni a máa dùn. Bọ̀tà bá fẹ́ lùlù ìbàjẹ́ Ọlọ́run ò ní jẹ́ kó dún lórí ẹ̀ o. Angeli ọ̀rọ̀ ó yá gbójú sókè ẹni rere gbogbo tọ́nà ògo rẹ̀ ó sì máa tàn káyé. Lọ́lá Ọlọ́run ọba òkórí jẹ́ òpẹ́ láyé. Àmì àṣẹ o ìgbà ọdún kan láyé ń bí. Happy birthday ẹni rere o. Happy birthday to you Prince Adeniyi Angeli ọ̀rọ̀ ìgbà ọdún kan ni.